Mo gbọ́ question yín. Àwọn kan ti béèrè náà lọ́wọ́ mi sometimes ago wípé ń bo lọ̀rọ̀ election Ọ̀ṣun State ń lọ. Ọ̀ṣun State election tá a fẹ́ dì báyìí tó kù ọjọ́ kékeré yìí kò síbi tó ń lọ jùlé Adeleke lọ. Àwọn èèyàn sì ń sọ fún wa gan láti ìlú òyìnbó páwọn ń bọ̀ wá dìbò Adeleke. So ó ti ṣúọ̀ jù. Kò dẹ̀ dá kẹ́nikẹ́ni nínú wa kó kọ̀yìn síbi táyé bá kọjú sí. Kò sí president kankan fáwọn, but Adeleke rí nǹkan kólẹ̀, Adeleke rí nǹkan present, Adeleke l'evidence, Adeleke ní proof of good governance. Àwọn nǹkan yìí làwọn aráàlú rí. Èèyàn mélòó l'Adeleke fún lówó? Èèyàn mélòó l'Adeleke gbọ́ tiẹ̀? Èèyàn mélòó l'Adeleke mọ́lé ẹ̀? Ṣùgbọ́n torí tó ṣe sígboro tó ṣe sílùú, kí ló máa wó lọ́wọ́ tó fi dẹni àìlègbàgbé láéláé Nàìjíríà? Àwọn àṣeélẹ̀, àwọn àṣeyọrí ọjọ́sí ló sọ Awólọ́wọ̀ dẹni tó ń pariwo dèní. Adeleke dẹ̀ ti ń tọpasẹ̀ yẹn báyìí. Ó ti ń ṣe nǹkan tó jẹ́ pé àfi ní gbàgbé ẹ̀, kì í ṣe l'Ọ́ṣun nìkan. Àrántí Awólọ́wọ̀ everywhere. Awólọ́wọ̀ ò jẹ president, kò dìgbà tó bá jẹ president ká tó immortalize ẹ, kò dìgbà tó bá jẹ president kó tó dẹni ìlú ò ní gbàgbé. Adeleke ti ṣiṣẹ́ sílẹ̀. Ọlọ́run á dẹ̀ jẹ́ kẹ́mí ẹ̀ gùn. Torí ẹni tó bá dá pé torí ẹ̀ tó dẹ̀ sound á mọ̀ wípé ilé Adeleke ni gbogbo Ọ̀ṣun State ń lọ. Gbogbo wa ti mọ̀ pé Adeleke la fẹ́ dìbò fún. Adeleke la fẹ́ dìbò fún. Ademola Adeleke la fẹ́ dìbò fún. Gbogbo wa dẹ̀ ti mọ̀, àwọn adẹ̀lẹ́rìí, ẹ béèrè nífẹ̀ẹ́ Ìjẹ̀ṣà, ẹ béèrè ní Gómìnà land, ẹ béèrè ní Ìwó. Ọba Ìwó gan tó tiẹ̀ máa ń ṣe wọ́nranwọ̀nran ń gbà míì, ẹ̀rí pé corporate kò sọ̀rọ̀ against Ademola now. So gbogbo àwọn ọba lọ́ba, gbogbo lọ́ba lọ́ba ní ìpínlẹ̀ Ọ̀ṣun lénìí, ẹ̀yin náà ń gbọ́ bí wọ́n ṣe ń sọ̀rọ̀ fáwọn aráàlú wọn. So kì í ṣe pé àwọn tí wọ́n wà nù pátì nìkan ló ń campaign fún Adeleke. Àwọn ọba tí wọ́n ń ṣe olóṣèlú wọ́n ń campaign. Ológùdúdú belongs to any party. A dẹ̀ ń campaign fún Adeleke torí pé alẹ́rìí tá a fẹ́ tender, a ní tá a sọ̀rọ̀ lé lórí. Kì í ṣe pé bóyá ipe Adeleke pín owó fáwọn kan, kò pín owó fún anybody. Àwọn aráàlú gan náwó ara wọn lórí iṣẹ́ Adeleke ni. Àwa ṣiṣẹ́ fún, mo ṣe album fún Adeleke, mo ṣiṣẹ́ fún, iṣẹ́ ẹ̀ wà lórí record mi. Bẹ́ẹ̀ lọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn tán tẹ pósítà tán wá kó fún. Adeleke ni gbogbo wa fẹ́ dìbò fún l'Ọ́ṣun, ládẹ máa dìbò fún. Èmi ò mọ̀ ń pa wèrè kan tó ń gbó, mi ò mọ̀ ń pa ṣíwín kan tó já ọjà lórí ọ̀rọ̀ Adeleke, kò kàn wá. A sì ń level kan náà, a lè máa fi ọparun wọ gáùn ká máa bá sọ̀rọ̀. A ní interest nínú gbogbo nǹkan pálapàla bẹ́ẹ̀ yẹn, but nǹkan táwa ṣáà nídìí láti sọ fara ilé fara oko ní ìpínlẹ̀ Ọ̀ṣun ni pé Ademola Adeleke ní kẹ́ dìbò yín fún. Ẹ ṣé o, ẹ̀yin tèmi.